Àkọ́kọ́ ká dúpẹ́ fẹ́lẹ́ ìdùnnàlè ọba tó jẹ́ kọ́jọ́ rẹ̀ ṣeéṣe. Tí àwọn màmá olórí yìí ń lò lójú wọn ń dán. Èèyàn ti mọ̀ wípé àyàngẹ̀ làwọn màmá. Ètò gbogbo yóò tẹ̀síwájú. Ọdún karùn-ún kábíyèsí ọba Obelu ti ìlú Esure. I recognize all the security officials. On that note, I want to specially recognize all the gentlemen of the press that has been part of this wonderful event. Ọdún tó ṣojú wa o. Aláràdá ọba Obelu Esure. Òǹkẹ́ta ẹ̀dá ń wá ẹ̀dá ń wówó ẹ̀dá ń wọ́mọ ẹ̀dá ń wá tó bọ̀tán. Obelu Esure jọmọ ayò eré ìbáfọ̀. Obelu Esure jọmọ ayò.